Omi ya wàrò. Omi ya wàrò. Ẹ ṣáà mọ̀ ẹ mọ̀ àrò. Ká sọ pé ó bẹ́yìn yọ àbí ká sọ pé ó bẹ́yìn yọ náà ni. Àwọn wo ni a máa ń kí pé ẹ kú ìtàdí? Ẹ kú ìtàdí. Ẹ sọ pé àwọn elésan. Àwọn wo làwọn elésan? Àwọn tó máa ń ṣe ògùsọ̀. Ẹ̀lẹ́ o èèyàn wa nílé lóko lájò àti lẹ́yìn odi níbi gbogbo tí ẹ ti ní àǹfààní láti máa gbọ́ àti láti máa wo ìkànnì wa ìkànnì ojúlówó Yorùbá. Ètò yìí ètò wa náà ni ètò Gbédè Màṣà. Ǹjẹ́ Gbédè ǹjẹ́ Màṣà? Orúkọ mi ò yí padà, Tolúlọpẹ́ Ayọ̀délé Oyèdòkun náà ni orúkọ mi. Ní báyìí mo wà pẹ̀lú Rokeeb Adékúnlé. Rokeeb Adékúnlé. Rokeem àbí Rokeeb? Rokeeb Adékúnlé. Ẹ̀yin èèyàn wa ní orí ètò yìí gẹ́gẹ́ bí ìṣe wa, ìbéèrè 4 òun ni a máa béèrè lọ́wọ́ ọ̀gbẹ́ni Rokeeb Adékúnlé. Kò ní le. Èyí tó rọ̀ bí ẹ̀kọ́ náà ni a máa béèrè lọ́wọ́ yín. Ìbéèrè kọ̀ọ̀kan ó gbé náírà ó gbé pọ̀n, ṣùgbọ́n ẹ ó rí dájú wípé ẹ ò sọ èdè mìíràn tó yàtọ̀ sí èdè Yorùbá bó ti wù kó mọ láti ìbẹ̀rẹ̀ títí dé òpin. Lórí àwọn èdè mìíràn tí ẹ bá ń sọ tí kì í ṣe ti Yorùbá, a máa yọ àpò kọ̀ọ̀kan ìyẹn 2 náírà lórí rẹ̀. Gbìyànjú agbára mi. Tọ́ ìjẹ́ Gbédè. Mo Gbédè. Ìjẹ́ Màṣà. Bẹ́ẹ̀ ni mo mọ̀ sà. Tọ́ ṣé ká bẹ̀rẹ̀? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Tọ́ ìbéèrè àkọ́kọ́ ó lọ báyìí. Tí a bá sọ wípé omi ya wàrò, kí ni ó túmọ̀ sí? Omi ya wàrò. Omi ya wàrò. Ẹ ṣáà mọ̀ ẹ mọ̀ àrò. Ká sọ pé ó bẹ́yìn yọ àbí ká sọ pé ó bẹ́yìn yọ náà ni. Bóyá bí omi ya wàrò. Omi ya wàrò. Bí ká sọ pé nǹkan bẹ́yìn yọ bí ká sọ pé òkú téèyàn sin ẹsẹ̀ rẹ̀ ti yọ ta ká fi wéra wọn. Òkúta sin ẹsẹ̀ rẹ̀ ti yọ ta o. Ká fi ṣàkàwé ẹ̀. Èwo ló dá yín lójú jù ní gbogbo ẹ̀? Omi ya wàrò. Ká sọ pé ọ̀rọ̀ bẹ́yìn yọ náà ni. Ọ̀rọ̀ bẹ́yìn yọ. Nǹkan bàjẹ́. Ọ̀rọ̀ bẹ́yìn yọ. Nǹkan bàjẹ́. Ìbéèrè àkọ́kọ́ ó ti lọ. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì. Kí ni razor blade ní èdè Yorùbá? Abẹfẹ́lẹ́. Iṣẹ́ wo lẹ ń ṣe? Mo ṣe amúnidára. Amúnidára. Ó ti dáa fún wa. Ṣé aṣọkùnrin nìkan lè rán àbí gbogbo àbí àtakọ àtabo lè rán aṣọ? Àrùn tọkùnrin àgbìyànjú ti obìnrin díẹ̀díẹ̀. Ṣé èyí tó wà lára yín iṣẹ́ yìí lè rán fúnra yín? Ṣùgbọ́n eléyìí ṣe ríran o. Eléyìí ni. Ẹ rà bí wọ́n ṣe ṣe síbẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ó dáa. Bí a bá fẹ́ bá yín dòwò pọ̀ tá a fẹ́ ránṣọ lọ́dọ̀ yín, báwo ni a ṣe lè kàn sí yín? Níbikíbi bóyá láti ọ̀nà Ọ̀jọ́ ni àbí ọ̀nà Ìwó road, ẹ gbé ọ̀kadà àbí mọ́tò tó ń lọ sí railway station. So àjìnà ságbègbè ibẹ̀, agbègbè lókọ ìyànà yìí náà. Ìyànà railway sá, ká sọ pé ìyànà railway station. Ìyànà. Ní agbègbè Àlùbáríkà estate. Àlùbáríkà estate. Tọ́. Ó dáa. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. A ti mú róòdù tẹ̀sán yẹn, a ti mú sọ́wọ́. Bí ẹ bá ń júwe, bá ń ṣàpèjúwe róòdù, ọ̀nà ni róòdù, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Tó bá jẹ́ pé orúkọ ìlú ni tàbí orúkọ ibi, ìyẹn yàtọ̀, ṣùgbọ́n róòdù ọ̀nà ní ọ̀nà. Ní òpópónà railway station ní agbègbè Àlùbáríkà estate. Ó dáa. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ìbéèrè ẹlẹ́kẹta ó lọ báyìí. Àwọn wo ni a máa ń kí pé ẹ kú ìtàdí? Ẹ kú ìtàdí.
ẹ rò pé àwọn elésan, Àwọn wo làwọn elésan? àwọn tó máa ń ṣe ògùsọ̀, Rárá. ìtàdí, kú ìtàdí. Mẹ́rin. Ẹ kú ìtàdí. Bí àwọn oníjó, Rárá. ẹ kú ìtàdí. Ó sì bára wọn. Ẹ kú ìtàdí. Àwọn alágbèrè. Àwọn alágbèrè. Rárá. Ó pakasọ àbí? Ó Pakasọ. Àwọn tí a máa ń kí pé ẹ kú ìtàdí, àwọn ni ẹni tí ó bá sú. tó bá sún, Tó sú. tó sún. Wọ́n tàdí lóòótọ́. Tó bá fẹ́fẹ́ jẹ́. Tó bá fẹ́ jẹ́ Ẹni tó bá fẹ́fẹ́ jẹ́ ni à ń pè ní ìtàdí. Kí ni à ń pè ìbéèrè ẹlẹ́kẹrin àbí èyí tó gbẹ̀yìn? Kí ni ọ̀rọ̀ Yorùbá fún carrot? Carrot. Ẹ ṣáà mọ̀, ẹ fẹ́ràn carrot, ẹ máa ń jẹ. Pípé no. Carrot. Atọ́ka ọ̀nà fún ni. Atọ́ka ọ̀nà fún ni kárọ̀tì. Ó mọ kárọ̀tì lọ. Wọ́n atọ́ka ọ̀nà fún ni. Wọ́n ní Atọ́ka ọ̀nà fún. wọ́n ní atọ́ka ọ̀nà fún ni. Atọ́ka. Ìyẹn ó ti nígbà yẹn wọlé o, torí wọ́n sọ fún yín ni. Nígbà yẹn wọlé o, a máa fún yín níbèrè mi ni. A ti sọ ní ẹni tí ó bá wà ní orí ètò, òun àti ẹlẹ́dàá rẹ̀ ni. Kí ni gizzard? Gizzard. Gizzard. Gízádì. Gízádì. Ẹja náà kọ́ ni, ẹja náà ló ní gízádì. Ẹja ni. Ìwé mọ̀ ni. Ìwé. Wọ́n kò ní gbà ó. Wọ́n gba ìwé ní. Ìwé ni. A máa fún yín ní eléyìí bó ti jẹ́ pé wọ́n tó ràn yín lọ́wọ́. Ìwé ni gizzard. Wọ́n ní àwọn ìyá wọn máa ń pa òwe wípé ẹni tí a bá ti torí rẹ̀ pa adìẹ, ìwé ní jẹ. Tẹ́ bá lọ lẹ́sìn, táwọn bá pa adìẹ fún yín pé ọmọ mi wálé, ẹ̀yin lẹ máa jẹ ìwé ẹ̀, ẹ̀yin náà máa filẹ̀ fún ẹ̀yin lẹ máa jẹ. Ẹ bá wa gba àwọn èèyàn wa nílé níyànjú. Ìyànjú mi fún gbogbo ọmọ ilẹ̀ Yorùbá wa pé ká tọ́jú àtà àṣìṣe wa, ká má jò parun. Àṣà àti ìṣe wa kò ní parun. Tó ẹ̀yin wa, a ò ní rí mọ jù báyìí lọ fún ti sáà yìí. Ẹ̀yin wa, tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́, ẹ gbìyànjú kí ẹ tẹ̀lé wa kájọ máa gbé àṣà, ìṣe àti èdè wa kájọ máa gbé ní àrùgẹ. Bí ẹ bá fẹ́ràn ohun tí à ń ṣe lórí ìkànnì wa, ẹ bá wa tara àwọn fọ́nrán wa sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn káwọn náà kí wọ́n lè darapọ̀ mọ́ wa. Kí ó tó di ìgbà míì, ó dìgbà kan náà. Ẹ ṣeun, a dúpẹ́. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti èdè Yorùbá.